Ìjọba ìpínlẹ̀ Kebbi ti àwọn iléèwé pa nítorí wàhálà ètò ààbò. Ìjọba ìpínlẹ̀ Kebbi ti pàṣẹ pé kí wọ́n ti gbogbo iléèwé girama àti alákọ̀ọ́bẹ̀rẹ̀ yálà tó jẹ́ ti ìjọba àbí tàládàáni pa látàrí ìkọlù táwọn afẹ̀míṣòfò ń ṣe kiri báyìí. Àṣẹ tíjọba pa ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé ó kan àwọn iléèwé gíga fásitì tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà, àmọ́ kọ́lẹ́ẹ̀jì àwọn nọ́ọ̀sì nìkan ló sì yọ sílẹ̀. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ẹ̀kọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama nípìnlẹ̀ Kebbi Halima Bande àti ti iléèwé gíga Isa Abubakar Tunga fi síta lọ́jọ́ àìkú Sunday ní olú ìlú ìpínlẹ̀ náà ti ṣe Benin Kebbi ní àṣẹ ọ̀hún ti di mímọ̀. Bande ní ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀nà láti dáàbò bo ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ pẹ̀lú bí rògbòdìyàn ṣe wà nípìnlẹ̀ náà báyìí. Ó sọ síwájú pé ohun tó jẹ́ ìjọba lógún lásìkò yìí ni bí ààbò tó péye yóò ṣe wà fún ẹ̀mí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ náà. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lọ́gán tí àwọn bá ti wá ojútùú sí ọ̀rọ̀ ààbò, àwọn yóò kéde ọjọ́ tí wọn yóò padà sí ẹnu iṣẹ́.